ونتوكل عليه. ونعوذ بالله تعالى من شرور أنفسنا ومن سيئات أعمالنا. إنه من يهده الله فلا مضل له، ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدًا عبده ورسوله وصفيه من خلقه وحبيبه. بلغ الرسالة وأدى الأمانة ونصح الأمة وكشف الله تعالى به الغمة وأزال به الظلمة، صلى الله عليه وعلى آله وصحبه وتابعين لهم بإحسان إلى يوم الدين. أما بعد، فإن أصدق الحديث كلام الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار، فالعياذ بالله سبحانه وتعالى. ليتي أتوقف الله سبحانه وتعالى أشي الصلاة فوق النبوة محمد صلى الله عليه وسلم المبعوث رحمة للعالمين النبي تي ألون بديدي بكل ما جاء رحمة يوني بكل جيك للعالمين فبوبو أقبال الله كي الصلاة نام بام وراي النبي ati awon sahaba re ati gbogbo awon eni ti won ba tele ilana annabi wa muhammad sallallahu alaihi wasallam titi o fi ma di ojo igbende al qiyama ama tesiwaju le ni na insha allah taala ninu tira umdatul ahkam eleiti afi ma se alaye awon to ni se pe lawon idajo ninu islam afe se imara afe kirun afe gbawe afe yozata ona u la ma wa gbegba awon ti a ma gbeyewu ninu tira yinu abi ka lawon ta ma gbeyewu alaye ti a wa n se lowo bayi o na ni alaye at-tahar eleyi ta mo si imara ni halqo ta se gbeyin ko to di pa sirin ajo lo saki ato nisimi ojo ose okoko ati ba alaye debi aljanaba iyon ni janaba ona wo si la ma ngba fi we janaba o da bi pe ati ba ki o de be una alhamdulillah ala masha gba lesin lowo kaluku wa na o si ba wa fi albaraka si alin na insha allah taala ama tun wa tesiwaju lori alaye janaba yi na ni bo lati we ona mejeji ti sharia mu wa bo ni ka fi ma we janaba pelu anu olohun o da bi pe mejeji na lati salaye fun wa iwe to pe perepere ti o ni aluwa lanu ti o ni gbugbo enu ona wu la mo ngbigba ati salaye re gbugbo awa ta ba si njokunjo na ka lo ri wa audio recording re insha allah aba ni be bi idhnillah eyi keji to se pe ohun oni lalu alanu ama se ri agba pe bi yan ba ile ti se yun na o ti wo je number ti olohun oba fe ka we eleyi na ni won ba o da bi pa ti salaye ohun na to leni na wa ni bi idhnillah ibi atuma lo na ko ni ku la be je number yi
torí pé yàtọ̀ sípà ń wẹ̀ ipò tá a wà ipò ní jẹ́nàbà téèyàn máa ń wà ń bẹ̀ ipò nìbéèyàn bá ti wà nínú ipò àwọn kankan náà ń bẹ téèyàn gbọ́dọ̀ ṣe àmójútó rẹ̀ náà àwọn yìí wà ní àátúnwá máa bàlàyé lọ́lé ní àwọn àmbẹ̀lúwa ọlọ́run ọba wa bí má nìhí wà kọ́rọ̀mìhí wà ìzẹ̀hí wà fọ́lẹ̀ àátún máa ṣe àlàyé tò ní náà lọ́rẹ̀ ọ̀rọ̀ tí ọlọ́run ọba òsọ tá nàbí òsọ ọ̀rọ̀ ǹdàkùn má jẹ́ kó ti ẹnu wa jáde ọ̀rọ̀ ìfẹ́ ẹnu afa oníwàásí òní yóò kọ́kọ́ dáná ń bẹ̀ ọ̀rọ̀ ǹdàkùn má jẹ́ aṣọ̀fẹ́ ẹnu gbogbo jama tí ó sì máa gbọ́ wa nílé lóko lẹ́yìn odi gbogbo omi tó hùn wa yóò bá má dé ọ̀rọ̀ ǹdàkùn má jẹ́ kí jama ò sì wá gbọ́ ọlọ́run kẹrin sam. أن عمر بن الخطاب رضي الله عنه قال يا رسول الله أيركض أحدنا وهو جنب قال نعم إذا توضأ أحدكم فليركض وهو جنب عن أم سلمة رضي الله عنها زوج النبي صلى الله عليه وسلم قالت جاءت أم سليم امرأة أبي طلحة إلى رسول الله صلى الله عليه وسلم فقالت يا رسول الله إن الله لا يستحي من الحق فهل على المرأة من غسل إذا هي احتملت فقال رسول الله صلى الله عليه وسلم نعم إذا هي رأت الماء عن عائشة رضي الله عنها قالت كنت أغسل الجنابة من ثوب رسول الله صلى الله عليه وسلم فيخرج إلى الصلاة وإن بقع الماء في ثوبه وفي لفظ للمسلم لقد كنت أفرقه من ثوب رسول الله صلى الله عليه وسلم فرقا فيصلي فيه عن أبي هريرة رضي الله عنه أن رسول الله صلى الله عليه وسلم قال إذا جلس بين شعبها الأربع ثم جهدها فقد وجب الغسل وفي لفظ لمسلم وإن لم ينزل عن أبي جعفر محمد بن علي بن الحسين بن علي رضي الله عنهما أنه كان هو وأبوه عند جابر بن عبد الله رضي الله عنهما وعنده قوم فسألوه عن الغسل فقال يكفيك صاع فقال رجل ما يكفيني فقال جابر كان يكفي من هو أوفى منك شعرا وخيرا منك يريد رسول الله صلى الله عليه وسلم ثم أمنا في ثوبه وفي لفظ كان رسول الله صلى الله عليه وسلم يفرغ الماء على رأسه ثلاثا قال رضي الله عنه الرجل الذي قال ما يكفيني هو الحسن بن محمد بن علي بن أبي طالب رضي الله عنه وأبوه محمد بن الحنفة حنفية. طيب هذه الأحاديث gbogbo àwọn àhàdífì tí wọ́n kéye gbogbo ẹ̀ pátápátá fi bayan ahkam al-hayd àlàyé àwọn ìdájọ́ aljanaba ma'dhira àlàyé àwọn ìdájọ́ janaba òun náà ní bẹnu gbogbo ẹ̀ hadífì tí a wá fẹ́ kílé nínú tí a fa wa abdullah sahabi al-jalil عبد الله بن عمر بن الخطاب رضي الله تعالى عنهما وعن الصحابة أجمعين عبد الله يوم عمر قلوا ودور لرويتي وواصلوا انتنا يا رسول الله أن عمر بن الخطاب رضي الله عنه قال عبد الله يوم عمر نيسو قوي باباو عمر بن الخطاب عمر تعمونان يو Umar ti gbogbo amọ ohun na ni Oni baba awon Umar ibn al-Khattab radiyallahu anhu lo soro yi fa won pe Ya Rasulullah o lo soro ni fa nabi o wa pe adabi pe ya Rasulullah ere oji si Olorun Ayarukudu ahaduna wa huwa junub era pe jade oro sunna la fe kora wa yo
gbogbo wa tọ ma pe ra re ni ahlus sunna awon to mahamudu tuna ri wu te ya fi man je ahlus sunna tori je ahlus sunna oni pe ka gbo sunna nabi wa muhammad ka si mo se kinu ka mo tele ani ogban soko ton loke sunna o se kinu o pari be sunna na lo se nbe una o amara n to tu mahamudu tuna tun lele won bere be lo wa nabi sallallahu alaihi wasallam ani ya rasulullah umaru di muwakkiri o jise olohun ayaru qudu ahaduna wa huwa junub inje bi yan ba dara jenaba laarin wa injo ti le ma sun lai we jenaba de pe o se dara jenaba tan lodo yawo re so le wa fe gbe lele nbe na ko ti sun lo be igba nabi wa fesi annabi wa daun pe na'am annabi ni na'am ah ko si lai fi ko sun idha tawaddaa ahadukum fali yaqud wa huwa anabi wa fi kankankun ah ko si lai bi ko sun anabi wa ni idha tawaddaa ahadukum falyarqud ama ko salu ala wa ni beni kokan nu yin ba ti salu ala tan leyin janaba ko wa se kini ngba na falyarqud ko se se wa sun hadithi muttafaqun alayhi aban wal bukhari atinu muslim to awa mo awon eko jade labe hadithi akoko na iwe ta amin alu alata nabi ni ase saju ka to sun ise ki lalu ala ni fe si salu ala yen lo ropo pa we ko ropo we o alu ala ni ko se kini ko ropo iwe ama tori pe nu egbin la wa ngba ba ti dana jenaba alu ala ni o kan yo wa ku onu egbin ni die pe at least o ti e se alu ala ama gbe ni ni ba pada ji ko lo ri se kinu ko lo ri we janaba ama sa le gbe janaba sun ah ama ngbe sun dada ama baba gbe janaba sun sunnat annabi wa muhammad ni pe kilasi asi alu ala olo ma sa fun wa ni agbo yi oro re alu ala yi se dandan wa ni ka se abi dadako arinu awon alfa bi awon zahiriya ka bi hazm al andalusi alayhi rahmatullah wa daud al zahiri ta won lo bi pe to gba annabi ti wa wi eyin gbodo setan ko wa sun o bi dadan oni ko ko salwala dadan ni ko ko si alwala amago yan turunu awon alfa won ni dadan ko amalu ala ni da pupo dadoko amakini alu ala ni o da pupo pataki julo ngba ti e wa ri hadithi kan la todo yalla wa aisha radhiyallahu ta'ala anha yalla wa aisha alu ti se olohun sallallahu alaihi wasallam yanamu wa huwa junub ola nabi ama sun ngba o ba dana janaba yo si sun o wa fi gbolu nkan kun ani wala yamassu ma'a kesi fomi kankan kanra tin ja si pe koni we janaba ko si ni se awon alfa oni hadith wa ko bo pe wala ya masuma an jumla ni ihun la la fi adodo ya la wa aisha ama pe man su pelu janaba orin le o je pe ihun o ti so pe kesi alu ala egba wa mi na tun wa wa na tala nabu wa muhammad sallallahu alaihi wasallam nke wa beere lowo re umar na lo beere njo na ayanamu ahaduna wa huwa junub se kokan nu wa ti ele sun gbo ba dara janaba ala nabi ni na'am be ni wa yatawaddau insha ko wa salu ala bo ba fe be awon alfa wa wa ko wo bo oro ndada bi akoko ka gba pe oro ni o so pe dandan o so pe kini o so pe dandan ama o da pupo awon tun ma nfani mi jade awon tun mu awon eko mi jade pe ka salu ala tan wi yi se mo pa ti so le kan pe ko so yan den ni to mo ku o ninu jana ninu janaba o ama kan yo se kinu ko se ko bi tele sunna e ga bi pa nabi lo pa se re ke wa se bi alu ala ni kan be yan ba dana janaba to si fe jeun na iyan ja iyan dana janaba tan lodo yawo re yan pe ngba mi ebi o mo pa yan e ba ngbunje wa on wa gbunje de ke se kokan sanwo nikan
wọ́n ni kí ìwọ̀lọ́ ríṣe kínú kí láwí ó sá àlùalá àlùalá ni kò sọ́dẹ ni tó ti mọ́ kúrò nínú jẹ́nàbá a má lùalá ó jẹ́ ká ti ẹ̀rí pé ó kà mọ́ra tí islamu kà kún àti islamu kà mọ́ra kún ló fi tún múrù yí wá pé kò gbé ikú ònú jẹ́nàbá wà mọ́kẹ́lì mọ̀ pé mọ̀ra pàtàkì tí mọ́ tó tún kékeré kò gbé ọkú ònú pọ̀ jẹ́nàbá àmọ́ yóò tí ẹ yóò láìtì jẹ́nàbà tí ń bẹ lára rẹ̀ ṣe lè láìtì ẹ̀ báwọn ṣe bó tí mo lòún sí lọ díẹ̀ ẹ̀ yóò láìtì ìdájọ́ oní jẹ́nàbà tí ń bẹ lára rẹ̀ àmọ́ ọ̀tí ikú ònú jẹ́nàbà àfi tọba tó wẹ̀ bí èèyàn bá wá fẹ́ jẹun yóò ti ṣe nu èèyàn fẹ́ sùn yóò ti ṣe nu èèyàn fẹ́ ṣàwọn kankan yóò ti ṣe kínú yóò ti ṣe nu bákan náà wọ́n ní èèyàn bá tún fẹ́ lọ ra ntú kó se báyìí náà bá ti wí ẹni ó ti dáná jẹ́nàbà pẹ̀lú ìyàwó rẹ̀ ó wá rìláàkì ṣẹ́jú márùn tán ló bá tún wò pé á jẹ́ tún ṣe ìkànsí súnà nẹ́gbàá muhammad ni pé bọ́ọ̀ bá ṣe ìkànsí tún lọ́ọ́ sàlùwàlá tún lọ́ọ́ ṣe kínú lọ́ọ́ ṣe àlùwàlá bọ́ọ́ bá ṣe àlùwàlá tọkọ wá lọ́ọ́ rántú rẹ̀ tó fẹ́ lọ ọ́ rí pé yóò tún ṣe dáadáa àwọn àlùfáà wa mú àǹfààní jáde pé à ń sàlùwàlá yìí kí láǹfààní rẹ̀ wọ́n ní ṣẹ́rẹ́ ní dáná jẹ́nàbà tó bá sàlùwàlá ṣáájú kó tó sùn oorun ni because àlùwàlá tó ti lọ rí ṣeun àlùwàlá ni ó jẹ́ kó gé ní nashaq yóò gé ní strength díẹ̀ padà níwọ̀nba pétọ̀ tó bá gé ní strength kó wá sùn pẹ̀lú strength ni wọ́n ní bí ó bá padà dínà yóò jí lẹ́ni tó ṣe kí ni tí ó ní strength béèyàn bá sì dáná jẹ́nàbà fùtúùrù kọ́kọ́ mọ́ ń ṣèyàn ètò ń pè ní fùtúùrù ni pé ara rí kọ́kọ́ balẹ̀ sí i tọ́ọ̀mọ wò bí ìtọ́kọ jálẹ̀ lọ́nà lagos ìbàdàn expressway tọ́ọ̀rọ̀ kọjọ́ kalẹ̀ síbì kan wọ́n ní béèyàn bá wà lè dìde tó lọ́ọ́ rí ṣe àlùalá pé tó bá tiẹ̀ lóun fẹ́ lọ́ọ́ ra ń tún ni gan-an egun rèé ó ti ṣe kínú jẹ́mọ́ egun rèé ó tún le dáadáa sí i ìwọ dán kínítà ń wí ìwò ọ sì gbà fún sunna nabi muhammad gbogbo ẹni tó bá ti ṣàlùalá kó tó ṣẹlẹ̀ kejì rí yóò mọ̀ pé bí ìgbà tó yẹ pé èèyàn tún lọ rí lo oògùn pé òkè mo tún fẹ́ ṣẹlẹ̀ kejì ni tó rárá rí ó di pé bí ìgbà tó ọtí ṣèkan rí sunna nabi muhammad sallallahu alaihi wasallam àmọ́ gẹ́gẹ́ bá ti wí ẹni pa tẹnumọ́ pé àlùalá ni kò sọ̀yàn di pé èèyàn ti mọ́ o kò sọ̀yàn dẹni tó mọ́ àmọ́ yóò jẹ́ kí n ò lè gain strength kódà lára àǹfààní rẹ̀ pé bí yóò bá sàlùwàlá kò síbọ̀ ti dẹ́ fẹ́ sàlùwàlá ìyóò sáfọ gbogbo stain tí máa ń bẹ lára rẹ̀ káníyàn tí ẹ̀ fẹ́ jáde bọ́ta náà àlùalá ni gan kò tiẹ̀ yóò tún rí díìsì oorun tí ò bá mọ jáde lára rẹ̀ àwọn odò tí ò ní dáhùn pé wọ́n ti fọ gbogbo ibi tó ẹ̀kọ́ fọ dànù jẹ́ gbogbo àwọn oríkèéríkèé ara rẹ̀ náà lọ́dún ti sàlùwàlá ló fọ ẹ̀kọ́ islam òun la rí i a fi máa ń sọ pé tán bá ń wá pẹ́ sí wọn ló ní ìmọ́tótó ọ̀la islam ni ẹ̀sìn wà yìí o ẹ̀sìn kí la pé ẹ̀sìn ìmọ́tó islam ò fẹ́ dọ̀tí ìjọ ẹ bá ti rẹ́ni tí ń fi oorun ṣe islam kẹ́ mọ̀ pé kan pàpè mọ́ra islam ni o islam tá ń wí ni kò ṣe kínú kò yé torí pé tó bá yé yóò mọ̀ pé nínú islam a máa ń jó ní ìmọ́tótó ni ọ̀tọ̀ ni àárá sọ bẹ̀m̀bẹ̀m̀bẹ̀ wọ̀ ọ̀tọ̀ kéèsì ọ̀tọ̀ ni yíò wọn àmọ́ sásọ kan náà lọ́fẹ́ wọ̀ tí ó mọ̀ mọ́ yàrá pẹ̀rẹ̀ mọ́tótó lára rẹ̀ ẹ wá gbogbo àwọn tí islam mọ̀ mú wá tí mọ̀ mú wá ìṣẹ̀lẹ̀ ẹ̀ṣẹ̀lẹ̀ ẹ wà ìgbà ti bẹ̀rẹ̀ tá a ti bẹ̀rẹ̀ kitaabu tọ́hárọ̀ wa aleykum salaam wa rahmatulah ẹ wọ gba ti bẹ̀rẹ̀ kitaabu tọ́hárọ̀ ẹ rí pa àwọn àmọ́ ọlọ́kùn òjọ̀ kan láwọn introduce sí wa látara tí islam kọ́ wa ẹ máa rí pákó ẹ tó ṣàlùwàlá ẹ máa rí pákó ẹ tó kírun ẹ máa ṣígbá ẹ máa ṣàwó ọlọ́mọṣà fún wa ní àgbọ́yé ọ̀rọ̀ rẹ̀ ká lọ síbi hadithi ẹlẹ́ẹ̀kejì táàkì ní àárọ̀ yìí sunna tá a wá kọ́ yìí oníkálukú wa náà ká máa ṣe kínú ká máa mú lò ká jẹ́ kí àgbọ́yé islam kó mọ̀ hàn nínú gbogbo ìgbésí ayé wa so ìbálò wa pẹ̀lú àwọn ìyàwó wa náà kí sunna tún ṣe kínú kó máa yọ mbẹ́ ọlọ́mọṣà ṣe rán fún wa sọ. عن أم سلمة رضي الله عنها زوج النبي صلى الله عليه وسلم قالت جاءت أم سليم امرأة أبي طلحة إلى رسول الله صلى الله عليه وسلم فقالت يا رسول الله صلى الله عليه وسلم إن الله لا يستحي من الحق فهل على المرأة من غسل إذا هي احتملت
فقال رسول الله صلى الله عليه وسلم نعم اذا هي رات الماء ايوه حديث تيلي تي افكي ona tun da wa lekon pa janaba tan wi na ni ona ni hadithi ya wa ummu salama radiyallahu ta'ala anha wa an ummahatil mu'minin wa ali sahabati ajma'in ummu salama yi zawjin nabi sallallahu alaihi wasallam ya wa nabi wa muhammadi gbogbo awon yawo annabi sire iya wa na je to tumo si pe oro ta fe ki oro to wa latodo iya wa ni iya wa nlo wa soro pe ja'at ummu sulaym boni wa ma wa ja'at ummu sulaym imra'atu abi talha ja'at ummu sulaym wala npe nikan ni ummu sulaym imra'atu abi talha iyawo abu tolha ummu sulaym ta dako yi ta ki ododo re leni olola pupo ni yayi eni ere si ni won lodo olohun subhanahu wa ta'ala iya ile ni to didi kanle kanle go didi omo re fa nabi wa muhammad ya nabi omo yi ko mo tele oki ona ni sahabi ti gbogbo ajo mo ni anas ابن مالك رضي الله تعالى عنه وعن الصحابة أجمعين أنس ابن مالك أمدو مي واو دي دو مي واو لو لو النبي وزي مين بو بو دو تو لو لو النبي النبي او نوري كودا و او سي سي كاري كان النبي واني اي سي اوت اوف يو اسي باو كلمه بيتي او يا رن ني غفا فا النبي محمد kasi ni wo eko to na ni lodo annabi annabi o na na siri o si ja legbare iwo mo ki o mo lo mo eko kan be o pe ha stars won le ina so ela annabi o na na siri iwo mo nse ni wo si ja legboro lo fi je gba je gba na se se iwo mo ki o ju na ba fe kasi bi annabi fun won na to lo ka lo gbo odun kan lo lo ya yi ta si ni na iwo na ki lo si e ba ti lo ba ti to ba ti gboran ala ma sa fun ala gboye ala kulli hal iya yi ta pe ni musulay on lo mu anas wa ban nabi o ma re si ni anas se wa ri pe ngba won o pe won ni imra'atu abi won ni yawo abu talha se ra abu talha ni ngba nabi de madina ke feri ni o gbagbo on lo wa ri musulay o musulemi si bi gba kan lokori ti o di pa won sele sele la butol habani a o yi si da bo ni ja fe ra wa nja mo nti musulemi o da lo ah ebi o le fi o wo to se musulumi e bo lati wa se e bo ba ti le gba islam yin fi o koda islam o re to ba gba o na ni fi se mahrimi yani pe ni fi se owo sadaki Allah injona Abu Talha si gba Islam wa hasuna Islam Islam re si da Ali wa elomi le mu be pe a se tori obinu si lo ti wa gba Islam ni a ngba mi ninu sharia gan ko da Nabi Muhammad mo si be ko da Al-Qur'an na pe wa si lu e eni bi gba Al-Qur'an ni a mo pe wo zaka o so bi ke ko wali mu Allah fati qulubuhum bi awon ta nfa okan won mara awon kankan nbe nkan bi nkan aye la fi fa won mara ba ba wa wole tan wa pe ah ase bi asin ti rire emi ta aye o ni o wa se kinu gba na yo wa ku elomi o mo be o le je ko ni se lowo ni se wa masalasi e ma le pe lori bu ara re ba ba wa se tan nisin ani e wa se fun wo eri kin gbe ba wa fun emi re no wa ro mo pe ah nsin ni ko masalasi mo kinu awon nkan ta mo sinu e mo fi daada ko awon eyan mara lese ri pe gba nabi de madina inu ta nabi o ko pa awon eyan si o na ri pe afshu salam ya ayyuhan nas afshu salam wa at'imu at'am e ri ba wasilul arham wa sallu bil layli wan nasu niyam tadkhulul jannata bi salam anabi ni mo pe eyan afshu salam e ma fo salam kala ni ara yin
wa at'imu ta'am e ma fawun yan lo nje onje ase ale fufu je pe yan wa sinu sla elomi nbe te ba nse onje o kan do in ba yan lo je pe gbogbo tan ka le a muslimi o ma se mo wallahi a ma se mo awon karamba ni afa to e kan tu wa mo pe wa si akida ka akida na tu wa nkole wa lori te gbe njo telomi ba tun lo fe ma fawun yan lo nje awon ni wo tun mo so pe in lo kadara yin ni o in lo ariziki yin ni o dakun as ariziki ti nbe lowo re to fi runje ojo je eyan kan wa lo fe ma lo ariziki but o ma je o ma mu o ma gbele ayo o le kada ni moto gan e se o to gba ariziki ore nfu abi be ko ni jama an to bosi bosi ordinary la kai la jo fi ara wa soro hun ka to wa ni ninu seria enike lo ariziki eyan enike si lo kada re eyan e wa won gba ta ma lanfani ati ma sa won eto itaam taam ni masala si waya yi asira won kan awon na afa na pe la won fa won si ma lo ri so fa won eyan e ma ah afa o ko yin lo ri fowo ko yin gbo won saudi ni o eyan se ma fowo ko yin gbo ara gbe yan ba fa fowo ko yin gbo ko di ba ba to gbe re si fun eyan e be nu wo kokan kan ko gbogbo e ka si list e ni a si send e ti won lohun won si gbe o nje wa igba ti o tu paro ori mimba ri ke yan si mo be lori mimba ri mo paro mo yan pe yo na le mo gbo aba yo je tuba to da ba daliki a mo yin du won waju ologun olohun o paro mo mi laye mo si mo pe o na yo ti e mo gbo aba yi toro gboro mo gbo wa o ni a yin yan o ti set wo camera sinu masala si o so gbo video yi in gbe lo si saudi a o se n paro bayi e mo juro lo ni awon go se pe mo ro labi na ni won e ko so gbo awon na mo se kinu won mo paro ta jogun e ni ta jogun e se ka nugun na ti pe baba won gan na nisin o ti wa mu iro ni ni ah o le mi se bi joye ah kan ti wu yo on ama ka ma jo igbon wa ye ko ni bi ona to awon irori ta kan mo fi dan kan ru fun ara wa be si ni elomi e mo ya yin pe to ba ri ta wa ba nko je fa won yen mo sala si wa ya yin ki gugu jan mo lo mo gbo lagbaye abi gugu ta ba tin gbo wa ke se pe awon lo nbe nkan pe ninu aladugo wa ibi npa awon eyan iro awon eyan gbo sunna yiye ni sunna ni ka mo fa awon eyan lo nje elomi o ko pe ni aso kan do nbe ti se olori kan ni mo fe pin o je fa awon eyan e gbe wa a ba yin pe ala won ta pe fun ebi nkan lo gbo didi agbogbo e ba pa fa awon maleki o ayi be ko ni sugbo awon kan ba won ni islam lo mu gbogbo e wa amo gbogbo nkan yi gbogbo e lati danu so a ma n fi awon anfani aye na a ma fi fa oju awon eyan mara e wa se fa awon eyan eni ti ori legbe e wa le fun ori legbe e wa le fun bi o ti bo ni o ti ma ri legbe e fi fa mara e fo lo didi yara kan yara ri e lo ri ko le kale ile janran e ko kale ke wa kon yara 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 awon ti a ba tin je mo gba won sile e ya yara tin ri yara tin gboguru awon ni kile e ko won wonu islam won kiru won mo gba we won se gbogbo e e gbe yo ba na iso kini kan won ni pe bi ba ti ku ninu ise abi kilo mo ise se kinu ise ti buse e wa wa won ti ese muslimi amo na ti lawon adugbo wa nigba ta nbe ni badian gba kan bayi ni mo boya abuja faru le ranti awon kan nbe won gbe moto wa bayi ni christian ni won ti wa se ile si yen won si park e sinu take away every sunday won le mo wa ba gbogbo awon mo kekeke ngba na won lo set kale ati awon ya agbalagba ti won set kale bayi le se mo pe nkan ni nkan la ni se se ri nulu ta wa ya bukata sinu ebi npa won yan lu ifa yan mu nulu yi ni nkan bi 2018 tin ba gbagbe ni markazi wa ni osogbo lodo shekhuna al fadil دكتور فاضل ابي ولا نور الدين الامام حفظه الله تعالى ورعاه امان سي داورا كان لودودو دوره الامام مالك السنويه قروني وجاسي تي ادو تو لو اللهم صل على جكي تدوني وبسي داورا اي تابا وا سي بروغرام كان وا مان تيلي داورا وا بروغرام يعني بي كان فو اوان ارالو ني اونجه اوا كيدي اونجه تا وا نيغبا نا بويا انجه بي ايان 1500 awa se meeting pe bo ni ka ti se ka le rero won ba ni ka se ambile kekere kan ka kede e ka won yan gbe moto kan lo kede e gbogbo oja won ti lo le kede nu afa asa wa wahala si ra wa lorun seri ngbe iru yade iru ba poju
1500 lo awoko tigeti ma wana awon afẹ wonu ogba gate nla meji bayi wa wa gbogbo a ti wa wo awa awa enikan to wa ni in charge wa legbe bayi emi do la ni bayi awon doctor do bayi seri bi a do si wallahi gbogbo a ti ko sun seyin a o ma nabi adam wallahi akọ wa kan po ni o akọ wa kan po ni o in bi crowd yen te ba ri oorun to in ba sa wa ba oorun ti wa n ba wa ni awon o do to je pe ah so mi ni na ni run bayi tawa na ba nbe nbe ba no ti mo orun ti wa no kun orun o aba ni kini ka se kini ka se aba ni ah ah le dawun yen do senu gate wo para won si si wa lorun mi o e ja sile gun kan wonu ogba kan wa koko joko na ka si gate ka si ah e ma ja si gate e ja si gate nja ba so lara e ja si gate emi o mo mi ba do la ni gate cheri an si gate bayi tero ni yabo nje kin wo egbe pe ah doctor asa won ti ya bayi eni keji ti sere mi to ku bayi wallahi la azim won fa mi yo laarin awon eyan te ta ma na mun teyan pa ni haji mo ri lodun na won fa mi bayi koda obin lo fa mi njo na emi go na ti pe kini kan ni ti latun mo awon aba won fa mi de bayi pe afa awon to fe fun wa kini na re ah ka tu wa yo mi se gbe kan gbogbo ero wa wole tan doctor ani ah won na ti a si ba won le kan ah yin mo pe e ti ya ah o ya ku oni ah se o sa ti o le se ah ti se mi le se die seri o to wakati kan ka to ri bi arrange e joko e dide e to e se gba allah gbogbo ta pin jona ko kari o won to pin o ta tu bere si ni pin bi awon 1000 naira fun awon yin ko kari igboya lati gate bi a se mo era ko iru anfani ni ke yen wa mo se ni bi e meta lodun ladugo egbe ko awon an se losogun be won egbe wa sa dugo kan egbe leku egbe logun egbe ki won ma ki won kan ba ni ma wa islam la npe pe si yen ama won tan ba leko islam injo te ba ri olowo kan awon kini lo e kan olowo wa ma se le yo bayi o kora mo gbo lai pe ke kan lo awon alfa wa ala awon gan ti ni ewo gbogbo a ti en wa musada fa awon yen lati saudi e ma wa mo e fi le fi yan saudi le awon lowo ti wa nu nigeria yi na e ja ko won leko debe se ba won kan won be se to olodun na fi se won gbo kale pe e ma lo gbe bo fa awon yen e ma lo peran fa awon yen e ma lo dana fa awon yen e ma lo se ma e lo ko masala ji fa awon yen kora awon mo kole e je ka won darul aitam kan won mo uru kan ma gbe be darul masakin awon lai ni kan ma gbe be awon ko ogorun kan ba nu awon lowo ti wa na le se e ja ko won leko debe nibe mo jwa nugo oro ta won afa wa si so yi si lalafia ama akida wa le yoba ti baje e wo enu owo oloja wa yi bayi baba re n to lohun ba sanu daada laarin wa to ba kan le mi pe to e pelu ogo lodo olohun lo sose ohun fe mo ha bi a 200,000 naira fa won eyan eyan 200 kan sa mo wa inu ona li ohun laaro ojo sunday bayi wo mo ha fa won eyan wallahi gba ti o ba fi ha fun ose meta e won ti o mo lonu arisi ki wa lo ku ti wa nlo bayi bọlọ won wa tun wa se kini kan si gbe bi sara sori wo to ba ma nfi owo se sara be o ni mo owo re o kan mo po si ni ko ni yo owo re yo mo se kini yo kan mo po si to bo owo re ba wa lo po si ngba ni se mo ko sagba ko lodo omo yoruba ise down gan won wa mo pe ra won e je mo lo mo arisi ki ni nlo karaba ni owo ara re ngba ti o lo arisi ki re ki lo ri je ki lo ri mu anton bossi bossi ale di ke la risi ke eyan e tun mo gboru lenu awon afa papa emi an lo lo so camera mo ya yin fo ko won gbo era ka na wa la gbagbo yi mo ka wa la binu bi ah ah ni ki onje fun yen wala dubo ya afa gbo kan ta gbo kan wa mo jam tongue na ni aba tun ri mi a se kini a e woru awon ta se nu lockdown ta ba pe ti e la be mo wa ni dada ba o se aba tun ri mi ta won yen ba tun ni e si bayi fa won yen awo mo se ti wa lo iwo mo rojo won fo ko awon yen gbo kaki bade ba ti ni nkan kan mo ama so pe omo kila pe won omo ro labi won jogun ba lodo odo baba won odo mo sa fun alagbo yi oro re ummu sulaym ti o ke bi a ti lo ni pe o wa n gbe abu talha ni condition pe bo ba le gba islam in se kinu in fe o abu talha si gba islam lo to islam ta abu talha gba o ni ummu sulaym fi se sadaki re ọlọrun ma ṣàfún alágbọ yìí ọrọ rẹ ó sì jẹ kọrọ ọlọrun kó ma ṣàjẹ kí ó yé wa tọ ńgbò wa rí bẹẹ tán ó mú sùlẹmù yìí àwọn ọlá rẹ wá pọ bẹẹ kódà nínú táwọn àlùfáà mọ ń sọ ni pé
ninu pe yan feran mi mo o musulai mo feran mo eri po feran mo o na ni ta fe ko yi o tu wa donity ju obirin eri po tu donity ju obirin o na la tu fe ko yi alu wa so do annabi sallallahu alaihi wasallam kilo wa wi fa qalat ya rasulullah yalla yalla ya walad abul abbas ma bik taal irja mimma lo islam o ba ni ya rasulullah iri o ti se olohun inna allah la yastahi min al haq fa hal ala al mar'ati min ghuslin e ma wo na o se ari gbolohun to kokko wi hun gbolohun ni o kan ti si waju ninu keu an pe kini kan lodo awon afo ni balaka ninu ilm al badi won pe kini kan ni bara'atu istihlal ibo pe bara'atu al istihlal o ni ka fe bere oro ka wa wa kokko wa oro ti o soju loyin ta kokko ti si waju o la npe ni bara'atu al istihlal oro yi ni ummu sulaimi kokko ti si waju na ya eje kokko gboru oro yi ni wo ka nabi wo kokko fi tori pe in to fe bere ni bukata si pe ah ah wo le ni ti wa ri bayi kini ummu sulaimi kilo si waju oni inna allah la yastahi min al haq oni gbo olohun oba wa gan ki ti ju lati so to olohun yi ti ju lati kini alukaina si gbe wa inna allah la yastahi an yadriba mathalan ma ba'udatan fama fawqaha olohun ah emi olohun bo ni ti ju lati le fa poju ile le ko da poju e fun be mi olohun ti to kanka to na emi ma fa pe e fun sa poju yoro fun yin ara yin ni ti ju e wa o muslim ko wa ti yun si waju na o da mi si waju nu ko le ba te tori ibere to fe bere ibere ti oju o mo ti obirin lati bere ru e koda oju o mo ti okunrin afa tan ba nbi pe ah iru bere wo ni wa nbi mi iru e na wa bere lo wa nabi wa muhammad sallallahu alaihi wasallam fa hal ala al mar'ati min ghuslin idha in ibere unanu oni ri annabi da ko fa hal ala al mar'ati min ghuslin injo birin se dandan ni ko weje na ba idha hiya ihtalamat ye se ihtamalat ihtamalat o loyunu ihtalamat lu lala keu ara tan so nu mi mu to gba wa ti la mu change ni lasan itumo lo bo mi idha hiya ihtamalat o tu pe bi ko gbe na ihtalamat mama ja ki wo ma da po wọ́n náà rí àwọn tí ń dàpọ̀ fún ìṣọ́ rí tán ń dà lóru káàkiri fàálà alàlìmáàrù àti mìíràn gòsìlè ó ní ìjẹ́ dandan ní kóbìnrin owó ẹjẹ́ náà bá ìdáhíyá ìtàlàmàtì tóbìnrin ní bá sùn tó wá lálà pé wọ́n bóun sí nǹkan pọ̀ lójú oorun tẹ́lẹ̀ pé ìbéèrè nígbàtíjú àbí ògbàtíjú kódà wọn níjọ́ tí mùsùlùmí wá béèrè béèrè wọn níyàwó ànábì kan bẹ́ẹ̀ jókòó jọ́nà ẹni bí yóò ti gbọ́ béèrè báyìí ọlọ́run sì wá daṣọ bojú pé musulemu e ba bere le tan iya ge e ti wa doju ti wa lodo adami sallallahu alaihi wasallam e gba wa bere be ki la nabi wa wi fa qala rasulullah sallallahu alaihi wasallam na'am anabi ni be ni bo birin ba sun to lala pe won bo ni nkan po loju orun anabi ni ko weje na ba ama ma je mu ti o fi weje na ba ni pe idha hiya ra'atil ma kalu ba ri pe ohun da mi sara ta to ba jade lara re to ba da mi oni o se kini oni ku o weje na ba ti ntumo si pe bi o ba ti da mi boyo kan pala ran ti pe ara pe nkan ba isele ko need awon weje na ba olorun ma sa fun wa ni agboyo oro hadithu yi o kokko fa awon kini kan nile fun wa o establish awon fact kan ti lo ti mo ngbon lodo elomi awon fact to establish ni pe asobirin na mo sun kan lala poko ni bo ni nkan po ase bi ti mo nsokunrin o na ni kini ni sobirin koda nbi egba wa kan won ni yawa nabi ti nbe joko so pe ah sobirin a mo laru ala ni ni tomi o tun wa jade ah nabi ni be ni innaman nisa'u shaqa'iqur rijal be ah ki la npe lobi ebobin akanla ko la rokunrin na ni so ti nbe la rokunrin na ni nbe lara obirin bi si ti so kunrin na ni se obirin idajo to ba si gbo kunrin na lo ba obirin yi ta ba fe ko je to obirin loto alqur'ani o la abi ki sunna nabi wa muhammadu la fun wa be ile yi to be ni so fact kanu fact yi o wa fi be common o
tori a ma robini ti won so pe iru e o se miri ta ki wa so tin lala pe iru e o se miri a ma ra won bere mi ti won ma so bo eleyi koda emi o ni abiru e ba ti e so npo won o tun wa da mi ah ko so nbe ri obinrin to ba tun so yi o na onu o paro o ko se kini jama o paro o to lohun na so ama bohun ti so ti e hun be lo je ski boku ni ti ma sun ti o lala ru nkan be to mi o si kan si sokoto re be na ni ma sa won obinrin mi fact ala kokonu baba riwe ala ma sa fun ala gboye re fact ele keji ta tu gbodo gboye ninu hadith yi ni pe toro ba doro mi mo ai mo ti ju re o e won ti o muslim fi bere oni inna allah la yastahi min alhaq bi a olohun oba yi ti ju to ba di bi ka so o toro so obirin ti nkan o ba ye mo ti ju lati biri lodo afa ama to nti ta ni omo ti ju yi ke se ko to wa fi asakun o de mo gbo mo ti ju at the same time mo se kini mo fi asakun ke se pa wa de be to ma da ko gbogbo e kini kan lo wa ki kini kan bo wa o si ko die na ama to ba di pe to ba ti ko die ju ko ni yi eni ti o fe bi yi ti o ba ye ko code tete ya di ko die ki o li ba je pe o ni eko ti yo ye koro iyan lo fa ya la Aisha radhiyallahu anha o didi kan an didi kan le kan le sadua fa won yawo obirin ansor ni madina oni a itiju e gbe won de bi kan ma le kekon pa isin olohun iru e ni muslim se eh ko ba di pa antiju idajo yi ni si won ni mo eh ari eko ni la fi to pe o muslim la re to feran mi mo ife mi mo na lo mu godidi omo re fa nabi wa muhammad ife mana lo se kinu lo debe sallallahu alaihi wasallam e ko lo ma sa fun wa ni agboye oro re o si je ko olohun ba ku je ku ye wa yi o ti je eko keji ta mu labe hadith yi eko ele keta oni pe olohun oba na ma ntiju olohun oba na ma se kini ni ma ntiju e ko ni inna allaha la yastahi ayo ko ama bi oni sini tiju oni bi ka be so uto o tun so pe ninu iroyin ta fi mo iroyin folo ni alhaya ama la ni sa wa ni so pe ah sa wa awa to olohun ti wa jora wa kalla ah jora wa itiju olohun ke se ru ba wa ti mo ntiju e da kun bo olohun ti ri gangan fun re ti ba wa ti ri ni han ah le sala yi bo olohun ti ri koda tan ba bi mi ati ni se pe emi te fi nse mi bo lo ti ri sema to se yi de wa ni mo npa be mi yi ti ri le fe mo a mo npa to olohun ba subhanahu wa ta'ala pa pa awon oroyan olohun wa le mo amo itumo re ta mo na ni ka ma fi ju on ti ju bo oba ti mo ti ju quran hadith kan oni inna allah hayy olohun ba mo ti ju pe ki eru ohun wa tewo so ohun bayi lati mo sadua ko wa kawo ni ko pada ko olohun si mo fi to fe le lowo ah oju ah olohun ife si be subhanahu wa ta'ala kolo ma sa fun ani agboye oro re ko je ko olohun ba oye wa e awon tan ba pe ni royin olohun ko jo te da o at the same time a ma ntori pe o ko wa pa to won ateda po ka wa nitori e a je pe kini bi to bi teda lo ti ri kala to ra won sifatu ta wi yi e ma ra won elomi ti won ma daru lara ogun mimo ta pada ja nile yoruba oni agbegbe teri ta de yi o ogun ma nbo lori e lojo waju ogun ni itan re si ti pe ile yobo yi ti mo exist ta won alfa ti fa ninu isla o na ni oro al asma wa sifat nta si balle yoba yi na to na si bukata si ka si atunse re olo ma sa fun wa lagbo yi oro eyun na tun je ko ta gbodo mu ninu hadith yi eko mi ta wa mu nbe ni pe beyan ba sun to la larun kan be o dana jenaba amma majemuni pe beyan ba ri pomi ohun se kini ohun da mi be yo ba ti ro mi be yo ba ti ro mi koda to ba wa ji to wa ranti ke ah loju alamu mo lala pe mo se bayi pelu yawo mi e amu wa wo gugu ara re ko si omi ko dana jenaba nanu
koma koka salu ala de ko lo de kiun ama to mi to ba ile ti ro mi to je mo ni yu gangan e ko to tun ni mo view ati ke ko jan pa re ta lo ni tun gbo to mo ni yu gangan to ba ile ti jade eyan ti daran janaba be na lo birin na to na ba ti wa ri mo ni yu o na ti daran janaba e ko mi ta tun wa mu nbe ni pe asobirin na ni mo ni yu asobirin na awon na lato ti won bokunrin na ti ni ato bi oye pe tokunrin ba se pelu obirin ti ato o jade be na lobirin na ato o jade lara ti won na koda nu e pe nu awon ta ti kinu tafsir ni bi ti omo njo baba abo mo njo ya abo mo njo kunrin omo njo obirin ara bi to ti wa na nu kolo ma sa fun wa ni agboye oro re ko se fi oro olohun ye wa so be yan ba lala ru e ti o ba ti rumi ko si awon janaba be yan ba ti wa rumi nko janaba ti di ara yaniye abelu awa bi manahi wa karamihi wa izzihi wa fadli an yazidana wa iyyakum ilman nafi'an wa rizqan tayyiban wa amalan mutaqabbalan wa shifaa'an min kulli da eja du bayi leni nitori asiko ati awon ile ajomi ta tun ni lati lo abelu awa bi manahi karami ko sale ko rafu ama agba bi re almi su'al 1 2 3 okay 4 ibere man ila nilen faddal ya ba farida na bismillah okay inna lillahi wa inna ilaihi raji'un Allah ma sa sanu wa ibere ti won bere won ni agbo wa pa won gbo wa si pe enikan ni a le feju yawo merin lo okun lo ni sufi kan bayi awon eyan send the video re si mi ni boya je ta ma na koda olumi to send e kaluku to tun send na mo ti ti ri tele awon ko je pe lara awon issues te mi fe ba won eyan so lori awon kan ba ni lu awon ba won to ri pe ije oro koro ru oro olodun ni ko han pupo ko pa won seni kankan eni ba lo pa mo sohun ko ya mo tin se ni ama en ta wa kan fe ka mu ija mo mo ri bi awon oro ni pe wallahi agba ko nbe nile yoruba yi adanwo si nbe gbogbo awon tan to ja afa ta n pe won ni afa nisin ohun si gbo gbangba ni tin wi fa nitori pe o si fe defend ise ibrahim ni yasi ni o te ba gboro n daada o fe defend ise won ni o tori pe ise won fe yawo 70 something o ba ni e kini je be pe e si mo ki fa won yen ko olodun le gboro fe ju merin lo o ni ko si be nu alquran o ba ni e ipe aya tolo ba so pe fanki huma to bala ku ma fina wa oni wa wu ni ati ni atan so teri igbo lohun to koko wa waju ni o koko ye igbo lohun ma fina oni o koko ye se agbe oto nikan ni ifina te oto nikan ni ma fina sulasa to so gba ta ba do mo ti o je pe oto nikan so pe salasa tun oto nikan to ba so pe sulaf oye bayi ni si to ai ma tu ma nta ya ni so laruba wa beun bi ti ibi to do re pari si oni bi awon gbolohun ma sina ati gbolohun sulasa ati gbolohun ruba chari tin tun ni kani to wa nbe ni pe thank you mo to bala ku na nisa ifnataini wa sulasa wa salasa wa ruba ituku to be tun gan wa ruba ituku to be tun gan no tun ni lo na o tun ti be o iyi oni o ba tu do fuye die ama won kan imakan jina kaluku wa di pe le yoruba fila ti jaramia na fi jafa ajikan wa gbara bembe ajikan le ranju won ranju won e ba ti le dode to le ranju won to ti le dun to le pan enu re dada to mo so awon oro ase o ba ti le so ase dada o ti dafa lodo awon ara yoruba olorun ko sanu wa ko la wa allahi adanwo ni to wa ni yin le se ni pa nabi fi yawo mesan le ko to lo nti o yi o
tanabu muhammad sallallahu alaihi wasallam anabi ni kan la fun iru e ali nkan tan pe ni awon khaswa is rasulillah awon kan to se pe anabi ni kan lo ni enikan kun ni ba pin be iru e ni ka ka fa yawo ju merin lo enikan o gboro ba anabi ko da awon kini kan be oran yan ni lori anabi ti o jona yan lori ti wa akojuwe le ni ayan na fila loru nabi loru yi oran yan ni lori anabi sallallahu alaihi wasallam ko ji loru yan fila but emi ati kini loro ti wa sunna ni ta ba se baba se awo gbese so awon afa ni tan pe ni khaso isu rasul awon kan to ye pe anabi nikan la da fun lo fi so ninu ru to pe anabi nikan la da fun oni kan ni yawo koja merin ama iwa gba ku tawon ile n gbe kaaki wo kan jade o kan bere na ni inu onu ma dun pe yes won tin soro won kaakiri afi ko lon ko sanu wa o adanwo lo wole aye so eko ti o si ye kan bi mo so pe se ri bi ti problem gbugba bi pu yi wa eko ti o koko yi won tawon yen si tin gbe won si ku afa eko o de yi won e wo ta te re mo so pe ah won gbo larugo larugo wa nu yi won won e katira won e ra won e ni le wa eyan kan ma wa won lo le eko kan ke ma lo wo won te ba de bi ke ma ba kan ma ko te suba wa la tesuba wala ko si ko awon dala ere kilogo e dala ilu awon igo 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 risirisi bayi won ro dudu sinu ele won ro fun sinu ele awon te mo ban le wonu eraku ibo ni o ti ni dajo se ri anu be won ita man ni le niyan ti wa turi ita ba turi to ni ti ranu won ti wa se glass si e je mo pe le ohun be fi design ile nti eni won ka ni to nkan lojo tumo ni glass o ti fo aro ese wa dile una awon no ma bo ta gaga e gbenu yin sohun alo adan wo lo ba wa wallahi alazim afi ka ya kan mo be lohun e ba ri se mo nso eni ka luku e dakun omo awon omo wa e ko islam to ye ko ro e je won ni o e je won ni o ama ti e ko n dugbe fo lohun ile yoba te ni ti yato si tadan ah wallahi o ti yato anan ni awon yo mo fa imo kan se faari iwo to ba fa imo kan se faari ile ni wallahi won o tu yeye re le pe gbegbegbegbe ku gbeku a se islam na dan dan mo le yoba awa oro ti dun so oro ti dun so tori pe mi ma ti goke oro ti dun so oro ti dun so oro ti dun so tori pe sunna ti goke ara ti dun so ira ti surupa tori pe mi ma ti goke ira ti surupa ira ti surupa tori pe mi ma ti goke ira ti surupa oro ti gbegbe yo oro ti gbeyin yo oro ti gbegbe yo oro ti gbeyin yo tori pe mi ma ti goke oro ti gbegbe yo tori pe mi ma ti goke ara ti gbebuyo tori pe sunna ti goke ara ti gbegbeyo wallahi sunna ti goke alhamdulillah ogbe ni ba paro fa awon eyan won ma jaro re lasiko ta wa yi so ko saye ogboru islam te si lana iru iyi to ni jibrilu gohun ah o ti ku abi ego o ti lo o didi afa to ku anabi wa muhammad ti enikan ba lori ohun yi peru oro loku to ohun o ma so leni ah a ju ebo na ti go fun abure la lasan to ba ti lo go a ju ebi ona ti go fun o abure la ti o to jibrilu to ba ti lo go a ju ebi ona se kinu bo se go ko si aye gbogbo nkan ba o ma ni ile yoba ti yato oju ti la oju ti la so iwo ti wo na ba si mo po si fe wa relevance nibi jafa mo lo katira ni o to ba si be wa relevance abi o ye wa relevance abi eh eh o gboro mo lo ka ma jegi a jegi ibo da to ra ise le ibo tele tele
so o gbodo moju to tira amọ ni moju to tira o ro pe okan mo so ti e bo se ri akosin tojo o si nkan kan tojo in to ba be so gbe facti wa ko de sayo n gbe tira sabe table to ba ti gbe sabe table a mo doro enu ni o nikan se nu o si ma ko tira sabe table so n to ba be so ka gbo to ba ti ni to be so mo gbe a danu fun e so ku so lo n so ni e o de se n te deruba oyin na ju ti koja lasiko ta wa yin ni adọ ni Nigeria ni e se ti adọ se kini a se ti awa mo pe yin le ni awon loselu lowo ele si lawon security personnel so well imo ti awon jamba kan be ti se bawo ibinu temi ana nu awi eko de bi na won lewon be se fali mamu ahmadu na nu awon ru yin amọ won gba na so amọ ru yi un te amọ pe e wa so isokuso kan e wa lo gbe o saye re mo nle yoba iwo to ba ti so lese kese won ti mo gbe ti e na fun o opuro ni won ju e fa won yin eyin e mo tele ro nipa aya bayi otaku oro bayi otaku adisi bayi otaku ehn gba ta ba ba e ka wa ba debi kan federal government wa invite everybody ke gbo yen wa ah isi de n da lula mo ah eleyi o awon sabi anabi ni mi ta yon ni a n gbo iwo na ki lo si o ehn n gba won n gba ti won je ri $10 million ba ni ayin na ti wa do ri gba eh bayi bayi o ya ogun yen pari e ijobo wa ba pari e ijobo wa se baba pari e no saye re mo ni bu ka inan man kana gbogbo e o le je yan o le je yan bi ko iwo to ba soru e nisin o gba isi lodindi e wa ka to le raye a kokko keyin so lo iwo to ba se ru asiki wa sibe o gba ti e na lese kese mo wi a fe wa asiki wa si mo eni ti o ba se wa si fun wa nile yoba wa le ni wonu alquran mu aya jade wonu hadith anabi wa muhammad wa si beru olohun ko awon eyan leko esin ama ma fi kini kan mo pon tawon eyan ko le ro gba abi ko le wa nipo abi ko le mo wa relevant ah ko si kini ko saye re mo ara ti gbegbe yo ara ti gbebu yo ara ti gbeyin yo ara ti gbegbe yo tori pe sunna ti goke ara ti gbegbe yo tori pe sunna ti goke ara ti gbegbe yo olomo sasanu wa so idinu okunrin aimakan lo fi so ti e ba ti ni e ti mo pe ko ke o yanju tori pe fe defend she ibrahim eniyan stop igbo ti e wa so pe ma fi na 2 plus 3 plus 4 kilo je o je naya mi to o si nigba ta na bi no jade laye mi ro lo fe ti she ibrahim se wa won 70 something abi o sa ni disin fi wo bo ni se nwo e wa defend ye awon oro ti o la kole e da kun oro koro ni yun ola mo ja sanu allah wa faddal tele keji eh ora awon ton mo tele ke ta na de now ko mo sha Allah na ara ta e wo ro mo tiju lati keko a n keko lowo ne mo re ni ibe ibere ni pe won la ninu sunna ni pe teyin o ba tun se elekeji ko se aluara ani ka le ni wa lagba de bi pe yo se round 2 round 3 round 4 awon bi round 10 ni o ti duo se gbogbo round na ni o ti mo se aluara gbogbo e na ni ko ti mo se oni waste omi a para ki o le bi omi wo la fi mo nwe gan ko mo se gbogbo to ba se round 1 o sa aluara ko se round 2 na ko se kini o se aluara ba se round 3 na ko tun se aluara ko mo se aluara ko mo se ngba to ba n se aluara yi ayi pe yo mo fi ni ah yo ni na shatu dada ama bi o ba se sugbese gbese ara ko le to so gbese الله تعالى أعلم فضل نعم ابيرين تي او با في وجانا با تو وا ديرون اني تو تي وا بو ني كو تي سي بي او تي سي نا ني بي اوان الفا ري نو وان تان ني كو تورون ني اما اورو يون في بي ني الافيا الله اعلم اي تو لا لافيا دي بي كو شا جي كو مي او بينيتريت
se ro bo se ti je ko se run ko wa we ti ori ni lomi daada ku da mi si to ba da mi si ata yiro to ba ti e ni kini ti mo da mi si e loke sawa o si kini ko da mi ko gbori sibe omi o le penetrate isale to yi ba si penetrate isale ori abu se se kinu abu se bu se to je sunna nabi muhammad sallallahu alaihi wasallam Adojo kan na so. Comment. Okay, won ni so okun ile feyawo meji ni ojo kan na. Ah o le fe mo na. Bo ba fe kan laaro ko ti fe kan ni ale. Amo ti o kan wa ku ni pe to bo lo ti wa pe sunna lara won. Ori to ba ti fe eni ti emi yawo ti iloko ri to fe omo gi omeda. O lo ojo meje pelu re ko to ma pin. To. Bo ba ti fe Adele bo o lo ojo beta. Omo gi meji lo wa fe kan laaro lo fe kan ni ale bo lo ti se ra re o kan para re danu koko fe kan na ma se han re le ma bo ba ti wa fo se kan si abi leyo ojo meje ko ti fe ele amo se ri tako a re ri ji o tako amo a wa kan gbo mo ran mo ko bala ya ra re Allah taala now okay a mo ri bere kan enikan ni ki lawon kan ta mo nwo kala fe mari eyan nitori tolorun awon kan to pataki ta gbodo wo o na ni esin ati iwa esin se ni nkan to lagbara jun bi yawo lele o gbe ndi o ba fe yawo ko consider esin eniyan bo lo ti ri o si consider o lo ni priority ju ni o ke se pe a nwo nkan mi o eni ba fe wo pe okunrin ti ma fe mo fe ko je handsome o ri ro e ma ro ko obinrin to fe fe mo fe fe pupa abi mo fe fe dudu abi mo fe fe yi ti o ti ri lepa ehn abi mo fe fe yi ti o sanra orobo abi to ga abi to ku re lomi obi to ga ni mo wakaki obirin mi gan okunrin to ga ko ran tawon yen mo so ni pe ninu apere ewa oni ko obirin o se kinu to ga awon ti ra kan be to salaye kinu pe ninu awon obirin ti mo re wa ni obirin torun re ba gun ama bo lo ti mo nu ti babu so ye bayi ni bo lo ti mo nu ti da bi ko ti boyan ti o bo se yo loku ala kulli hal awon romi si nbe la bebe o ta ni fe ya sibe oni pe obirin ta ba be fe okunrin ta ba fe fe nitori tolorun ka wo esin bo lo ti serious pele esin to ka wo iwa e ka le to be se islam na ni ka wo bo ni kan ni ti mumu ni emi re to ba mumu lo emi re to si duo ah ko sin to buru nbe ama nabi muhammad sallallahu alaihi wasallam fu amana yi oni idha ataakum man tardawna dinahu wa khuluquhu fazawwiju in lam taf'alu takun fitnatun fil ardi wa fasadun ari oni njo te ba re ni to wa ba yin le ni to se pe e wo esin e di pe sin re duo e wo iwa re e ri pe wa re do o ni e fomo fun e ju fe e fomo yin fun o nde ba lo se be e je ki ba je o mo po ni ori ile Allahu a'lam eni kan ni pe se ni automatic parlant da yo ko se won le ma wo janaba a ni je ton ba gba gba ta ni ko mo sabalai pe ton ba kan pari round 1 e ji wo fi fe kan wa salu ala ko wo pe ki na shot yen le pe to le fe kan ko we janaba ko si life fi me na so anabi sallallahu alaihi wasallam asi mo fi we yo kan aiwo ni ba ti so yi baun yo ti jeneba popo pelu iwe eyo kan so si dan jeneba ile yo si jeneba ile ko da lodo awon yawo re ni papa yo ta wa fun won pelu iwe eyo kan ele ko si nkan ti oburun me be yan ba ro po n fe mo salwala ni ati ran 1 alwala kan ran 2 alwala kan le na won bo woni gba mi sometimes obirin le bara re ni ipo jeneba bi aido ni po kan na wani what would the intention be when she wants to take us e to ba re nipo hydro ati jenaba nipo kan na e akoko ni pe to ba lohun we hydro ti lo ko to le ri hydro we yo koko pari hydro na ko to ri pe yo we iwe hydro Allahu akbar a be yan ba divorce yawo eyan ti yan ba wa ra buru re abe gbon re ti yan le fe ah ninu sharia igbalaye re wa ninu sharia igbalaye re o wa eyi ti o si gbalaye fun o ni ke fe won po nigba kan na e fe gbon e wa tun wa be fi aburo si iyawo keji eleyi haram ninu sharia so ona to fi le to ni pe e mo ka ni yawo ta ko fe boyo jade laye tabi be ko oro wa o pada wo ma o si lo a wa ra buru re to wu wa ale ko si nkan ti oburu me eyi ta wa nwi yi ke se ru asa kasa ti nlo kaki o se lo mi o fe yawo re tan aburo yawo re o si tun ma se kini o tun ma se zina pelu e abegbon yawo re o tun ma se
zina pelu e ka je to ma so awon awon oniranu atawon ni baje kan tu yi pe ataburo yawo ati ya ya kuda ati le tu yi pe in se zina pelu ya omo to ja ko bi o tun ki yun na mole omo ya to je kereju o tun ki yun na mole awon meje ta o si mo po kunrin yin ba gbogbo awon po ibi ti baje ti de lori le niyun olorun ma sa so wa ko ni be o olorun ko ba wa si gbogbo ni iran comment kan o ka ara ko ru lawon reti wa insha Allah olorun ma sa ba wa se ni iran o si gba gbogbo na ni ijo se fun wa se bere mi nbe lori be won okay ora bi ka ri bere mo abe oluwa wa ha fadal ko ye mi o muslimi to se pe oti ni tun anta ke se kirun ani gbo wa ku ije won le lo re sin si teku muslimi a to ba pere ni muslimi to ye pe islam lo na npera re ama ngba tin be laiko ma kirun dada ko si laife kan sin si bi teku awon muslimi ama ru eyan baun awon eyan pataki ninu islam won ni debi sa won ni debi oku re o awon kini o awon eyan pataki ninu islam yen ni pe bi abi imam agba imam dawojo won abi be iru awon ye won gboro debi oku re tori pe ona to gba fi lo aye ko ojokoto ola mo sa fun alago yi ama won le si si teku awon mus tori pe gbogbo to seun imam tawti re ko so de keferi imam wa kinun re won awon afafa ara won ti won ni keferi ni pe lai kinun ara won alfa ti won so be ama la pe ninu enu won ba iwadi mo ta wa ri se die ni won ba toju wa to a ri pe lo fun gba to ba si npe re ni muslimi ti o si ta ko pe run jona yan won na gba poran yan ni koda boya leko kan gan won na mon ki ko kan constantine muslimi ni ama ori ewu lan la lo wa ni waju olodun ni jon gbende alqiyama won ni ibere kan ta ri yan won ni kini dajo islam lori yawu yawu ati ka ma se ka ma ja internet ka ma lo ka ma ja won lo lori net olorun ma sa so wa nbe o ori buruku ni o agba ko si ni gbogbo awon mo ti won ma nse ise yawo yawo awon ma ro pe boya awon ta tete ni pe bu tete na haram ni o bi gba ta won win ni visa lottery be na ti ma nse ke pe njo ti mi ba ti reyan gba bayi inu ri o ma inu ri o ma dun ama ori buruku ni ori buruku aye ati talikia ma papa jo pe to ba dalikia ma eni to gba loju won le je lo laye teni koda EFCC le mo ri omu ama ta ba di waju olohun o je gbe anabi muhammad sallallahu alaihi wasallam on to ba di jo igbende alqiyama ipe lojo na olohun ba wa subhanahu wa ta'ala yo gba won ya dide ama leni ko wa njo na to ipe ngba to ba di bayi irun re to ki oni si olori irun re ga bi oke ni zakato yo bi oke awon sela ise lada re herimo ni o wa te ti mo ro pe awon ma aljanna da e ro ko ni number 1 ani a ma nitori pe ngba to wa laye qad shata ma hada o bu eleyi wa akala bala hada o je we eleyi eleyi o na eleyi gbogbo awon to sabu si fun yi anlon ko to wa di pe yo le lo awa ni to ko to le lo awon to sabu si fun owo to fi sanwo wa pada ko si mo ẹni ọgbà létí ẹ̀yìn olè ìgbà tí yí padà ìdájọ́ tí yí kọ̀m lẹ́nì àwọn ẹranko ni wọ́n ní ìdájọ́ kan gbẹ̀sán lọ́dọ̀ ara wọn àmẹ́yìn èèyàn owó tó jẹ́ ìlólówó náà 5 million ní tọ́ nínú iṣẹ́ ládà rẹ tó bá wọ́tí 5 million kan yọ sínú iṣẹ́ ládà tiẹ̀ bí wọ́n ti mọ̀ jánú àkáǹtì rẹ̀ nu káwá lẹ́ni tó ti ṣe jàǹbá fún yìí bá wá pọ̀ kálukú wọn wọ́n máa bùnú iṣẹ́ rẹ̀ bùnú iṣẹ́ rẹ̀ bùnú tán bá bù tán àwọn tó sì jẹ́ ń gbèsè ṣiṣẹ́ kínú wọ́n pọ̀ bí ẹni tó sì bú ẹni tó bú ya rẹ̀ tó bú bàbá rẹ̀ abẹ́ntọ́ bú náà abẹ́ntọ́ nà nínú tagbòsí ẹni tó pọ́ǹchì ẹyin ẹ̀ àtẹni tó nà ń pàrọ̀
gbogbo awon yi na to ba di jona olorun ba subhanahu wa ta'ala ise olore lati wa tan gba to ti se gbese tan eni o punch eyin re na kan yo ninu ese re kan se kini kan gbe fun won na won tun wa ma munu ese ti won won tun ma dile ese re lori se ri pe ori buruku ni olorun ma ja ba won se o idi niyan gbogbo awon ti won se yawu yawu e da pe lo ri tuba gbogbo e tolorun ba ni ko ma gbo wa bayi ti ohun wa yi ba n de odo re ton sise yawu yawu dakun ja won be gbara le olorun oba re wallahi olorun oba o to o duro ti olorun oba re owo to ri ko fe ni ni wallahi owo gan wa wo gan kiri asiko re ni o ti to se ni ba se yawu yawu to bi lowo owo ni ka ni o se yawu yawu na ni bi o ti ni nanu iwo ni o ni suru wo lo ni suru fo olorun wallahi ta ba ko owo mo owo re o de mo je ka won afa alagba ko ton ma n se ogun yawu yawu fun yin mo je ki won tan o nta won fe je na wa won no si rojo lori pe won sogun yawu fun o ibaje wa gbalẹ leni awon mo le ki o ti wa do mo yawu tan ije lo ta wa ninu mokra ba me o ta ni mo di video kan awon mo yi be lodo mi jo na aba play re awon mo le ki o wa ta wa so le ki o bere kan na be la ni won wa so le ki o bayi en ba be ala era allahumma la allahumma taqabbal yawu ya na orisirisi awon kini boya wa pali na kini gan allahumma taqabbal yawu ya na yen bi olorun ba won gba yawu ta won si omo le kiufa meanwhile afa kan lo si sadua oni saudi sudesi amin afa jaman ka adua rukia ega allahumma taqabbal salatana sun adua gidi ni ba wa siyamana wa ruku'ana wa sujudana adua dada ni o si yi o si di allahumma taqabbal yahuyana inna lillahi wa inna ilaihi omo le kiufa se ba won yi un lawon afa because pe igbe so internet ni ka ni ke bi to e pe afa ba ja afa ni o le ko mo ti mo se ba won mo awon ko ni laya re ewo lo to be nu yin ayi o se agbako sugbo ma ti mo ke ta fa won gan ba ri gan won kan fi re ni na ni awon mo le ki o mo ti wa gba le nu awon mo le ki o na tin se yawu yawu olo mo sa so wa o olo mo sa la wa ko nbe so e dakun e ja jawo mi awon wa gbogbo iwo ti iwo na ba nse awo se pe fun o pẹ̀lú ògùn lọ́dọ̀ ọlọ́run bọ́ ọlọ́run bá ní kóhùn wà yóò mọ dọ́dọ̀ rẹ èmi ń bẹ ọlọ́run bá kó mọ́ ṣàárọ̀ ọkàn rẹ fún tọlọ́run bọ́ ti ń gbọ́ yìí kọ́lọ́sì ẹ̀kọ́ lè mọ túbá ń bẹ kí wọn náà rí i pé kò sójú ọ̀nà bẹ́ẹ̀ wà láì kò sóríire bẹ́ẹ̀ oríire rẹ ọláyọ̀ ọlọ́run bó fọ ìbẹ̀ tọ́lọ́ ọlọ́run ó fọ lóríire rẹ mọ́ kanjú tásìkò rẹ náà bá ti tó ìwọ náà ọ rí ẹ̀sán rẹ gbà ọlọ́run máa ṣàfún wa ní àgbọ̀yé rẹ wọ́n ní àkíkọ̀ nínú islam kí ni islamic perspective ẹ̀wáyé pé àwọn ará íńtánẹ́ẹ̀tì rẹ bèrè lórí péèjì tẹwa náà ẹ bá wo bẹ bí lẹ́kítọ̀ méjì ọ̀tọ̀ọ̀tọ̀ la ní lórí ọ̀rọ̀ ìlànà bá ti ń ṣe ìkómọ ọlọ́run máa ṣàgbàdua ẹnì kọ̀ọ̀kan wa kó sì ṣe àlékún mọ̀ àti àlékún àgbọ́yé fún oníkálukú wa náà wọ́n ní kí la lè sọ nípa ọ̀rọ̀ birthday àti dáhùn ilé náà láwọn ìdókò kan sẹ́yìn mùsùlùmí máa ń sẹlibrétì birthday torí pé bẹ́ẹ̀ yẹn bá ronú jinlẹ̀ àfa kan ló sọ̀rọ̀ ó ní alimaru ó yẹ fọ́ráhù bẹ́ẹ̀ ayá mi yẹ kọ́tọ́ ọ̀hà ọkọ̀ ló yẹ omi ní ma bọ́ ìtì ní ìlàlẹ̀ ajálẹ̀ ìwà kó ló yẹ omi ma bọ́ ìtì ní ìlàlẹ̀ ajálẹ̀ bí ìlàlẹ̀ ajálẹ̀ bí ìlàlẹ̀ ajálẹ̀ kí ni túmọ̀ ọ̀rọ̀ yìí ó ní pé alimaru ó yẹ fọ́ráhù ọlọ́mìnì yóò mọ̀ dunnú bil ayami ya qata'uha yo ma dunu pelu awon ojo ile aye tin lo lo ni wa kullu yawmi madha be si ni gbogbo ojo ta ba lo nu aye tin lo ninu aye wa yo de ni min al ajali insu wa maku wa ni se pe ndo be celebrate birthday to ba mo pe pe o ku omo 50 years lodun yi april yi si ni yo ku o wa ko omo 51 years ni february ta wa e da se celebrate birthday yàwó yóò gbé ẹbí tó yẹ kóṣù mẹ́ta ló kù sí ètò ayọ́kíní owó ìyàwó ní ìtumọ̀ ṣolófò ọlọ́mọṣà fún wa ní àgbọ̀yọ ẹ̀ kò sí nínú islam ọlọ́mọṣà sànù wa. chain akọkùnrin máa lo chain sọ́nù eléyìí kò sí nínú ẹ̀kọ́ tó jẹ́ ẹ̀kọ́ ọkùnrin mùsùlùmí obìnrin ló ní obìnrin ní islam fún ni kó máa gbé chain sí ọrùn ká jáwọ́ pò ń bẹ́ kìí ṣe nǹkan tí ó dáa àmọ́ àwọn agbósọ́wọ́ àfi ń ṣọ̀ṣọ́ irú ilé ìkó sí nǹkan tí ó burú tọ́
ẹnìkan ní ẹjọ́ pé ńgbà tó ṣe pé family planning kò dá nínú islam pé child spacing nǹkan ká fi ètò sọmọ bíbí nù èyí táwọn ilé mọ́ ń pè fún alétò sọmọ bí ìfàlà sọmọ bíbí ni haram ni o èyí ni kí wọ́n sọ pé ọmọ mẹ́ta péré mo fẹ́ bí kì í ṣèrò islam èyí òun kì í ṣe ìfètò sọmọ bíbí ìfi ààlà sí ọmọ bíbí islam fẹ́ gbogbo àfáà ní fẹnukù pa àfẹ́rú ẹ but tanvim nasli ká fètò sí pé ọkẹ láti bí kan báyìí ká wábò láti sinmi fún ọdún mẹ́ta ìjẹ́rú eléyìí wa àwọn àlfáà wa fa eléyìí mara wọn lẹ́nu ó sì bí ẹjọ́ díẹ̀ àmọ́ allah alam èyí tó lékè ni pé ààrẹ rí tó takò kódà tó tún wá jọ́la tó wá bá nù sẹ̀ríà ẹni pé àwọn fọmọ ọlọ́mú fódìdí ọdún méjì ayé ẹ̀kọ́ ọmọ tá a fẹ́ fún lọ́mú fọdún méjì tá a sì lóyún rẹ̀ fọdún mẹ́sàn-án ṣe pé automatically a ti ń fi space sí náà nù àmọ́ tó ń ti bẹ́ẹ̀ kò í ṣe ń tá a mọ́ encourage kì í ṣe tá a mọ́ ṣe kí ni o èyí tá a mọ́ encourage nínú islam ni pé ẹ mọ́ bí sí ẹ mọ́ ṣe kí ni o ẹ mọ́ rẹ̀ sí kódà béèyàn bá lágbára kó bí lọ́dọọdún kó mọ́ bí torí pé èwo ni ó là wá láyé tàbí lálìkì àmọ́ nínú àwọn ọmọ tá ń bí ṣe mọ̀ pé àmọ́ àṣọ tọ́lọ́run bá mọ́mọ́ fún yàn ní ìdádúró kódà ọlọ́run bá mọ́mọ́ space àwọn ọmọ ẹlòmíì èmi mọ obìnrin kan tó ṣe pé tó bá bímọ báyìí kò ní menstruate until tí ọmọ rẹ bá tó sinmi ọmú mímu tọmọ rẹ bá sì mú ọmú kò ní menstruate àìsí menstruate túmọ̀ rẹ ni pé kínú kò ní lóyún ọkọ bá sì gbogbo tọ́gbà wọ̀n jọmọ sí kò ní lóyún àmọ́ ń jọ tó bá di pé ọmọ já ọfọ yẹn lẹ̀ báyìí yóò bẹ̀rẹ̀ sí ní menstruate ìgbà náà sì ni yóò lóyún ọlọ́run bá titi bá ṣe tiẹ̀ ní ìrọ̀rùn àmọ́ èyí tó dáa jù ò ní pé kó mọ já sí pé àwọn ọmọ wa ká mọ bí wọn tẹ̀léra wọn ká mọ mọ sọ pé à ń fi oyè fọdún méjì ọdún mẹ́ta lẹ̀ márùn-ún kí ló fà á ò ní pé ọgọrọgba abala fẹ́ mọ space àwọn ọmọ yìí ṣe mọ pé ogun kan láfẹ́ lò àwọn àlùfáà tún wá gbé condition lẹ̀ pé ogun tá a bá lò kò gbọdọ̀ jẹ́ ogun tí ó tún nípa lára ọ̀pọ̀lọpọ̀ àwọn ogun táwọn èèyàn sì mọ ń lò yìí èyí tí ó nípa lára ló pọ̀ jù nù ẹ èmi tí ò bá jẹ́ pógun tí èmi tán bá lo tán báyìí wọ́n mọ bleed ni èmi tán bá lo tán báyìí kan rí yóò kàn ẹ̀ṣẹ̀ ló mọ wúmọ wú ni tí ó mọ tóbi bàmbàmbàmbà èmi sì ń bẹ tó yẹ pé wọ́n ó lọ rìnrìn ojú ara ilé ọmọ wọ́n ó lọ rìnrìn pa wọ́n àfà ní ilé yìí kì í ṣe làlúrí tó tọ́ kí ayé ojú ara obìnrin ẹnì kankan ò gbọ́dọ̀ rí àfọkọ rẹ̀ so in tó bá fẹ́ mú doctor ṣiṣẹ́ ń bẹ̀ làlúrí tó lè ṣe bóyá ó fẹ́ affect ẹ̀mí àbí ó fẹ́ ba nkankan jẹ́nu ara pé tí o bá ti dé lẹ́fù yẹn kò tọ́ tí o bá ti dé lẹ́fù yẹn kò ṣe kí nù kò tọ́ tọ́ ṣé àwa fẹ́ space ọmọ tó bẹ́ẹ̀ ara àfà tí wọ́n ní kò tó bẹ́ẹ̀ amẹ́gẹ́ bá ti wí àwa rí pé kò sí láì fi ń bẹ̀ o àmọ́ kì í ṣe ń tà mọ́ encourage èèyàn lé lórí ọlọ́mọ ṣàṣàánú wa ká mọ bí sí ká sì mọ ká mọ rẹ̀ sí ọmọ kálukú wa ọlọ́run mọ́ṣá fún wa ní àgbọ́yé ọ̀rọ̀ rẹ̀ kó jẹ́ kí ọ̀rọ̀ ọlọ́run kó jẹ́ kó yé oníkálukú wa náà kó sì fi sunnah nabi wa muhammad sallallahu alaihi wasallam kó fi jí nkẹ́ ẹnìkọ̀ọ̀kan wa mo fẹ́ tún yàn kankan bí ọ̀rọ̀ and space ọmọ dáadáa mo fẹ́ emphasize kankan mo ní pé àwọn kankan wa ń bẹ tí sẹ̀ríà gbà pé tó bá ṣe obìnrin ó lè wá fètò sọmọ bíbí kó ló lè fa aláṣì pàápàá nígbà tó bá di pé a rí dókítà tọkàn balẹ̀ lé lórí tó bẹ̀rù ọlọ́run tó wá advice obìnrin pé for now ẹ̀sìn mi àfẹ́ bímọ yóò kó bá àlàáfíà yìí tàbí kó bá ọmọ míì tí ẹ bá bí irú ìmọ̀ràn èèyàn lè torí ẹ̀ sọ pé ẹ̀jẹ̀ àdáwọ́ dúró ná ká sinmi ọdún márùn-ún sinmi ọdún mẹ́rin àmọ́ láì bá ti jẹ́ bẹ́ẹ̀ ẹ̀dàkùn ẹ̀jẹ̀ àmọ́ bí sí ẹ̀jẹ̀ islam ní lọ́bí tí ń lọ yìí ó lè jọ ọmọ tí wọ́n fẹ́ ṣe mọ́ ohun tó fẹ́ jó wà hùn bóyá ọmọ ní bàbá gbógun ti bídíà ti ń bẹ ńlẹ̀ yorùbá àbá ti ṣàdúrà pé ẹ̀jẹ̀ apanadẹ́mọ rẹ̀ ká ṣe kí ni ká gbé sunnah nabi ga so ìdí nìyẹn ẹ̀dàkùn ẹ̀jẹ̀ gbìyànjú púpọ̀ ẹ̀jẹ̀ àmọ́ bí wọn ṣe bá rí àwọn tá a máa ń wú ẹlòmí òní owó làáfàá ń wí yìí owó sukùl kan ló ti wọ́n ni owó iléèwé ti wọ́n owó kinní kan ti wọ́n ọlọ́run ọba ni mo ń báyàn gbọ̀ kinní kan ni ṣẹ́rí gbogbo ọmọ tí máa ń bọ̀ wálé ayé ó ti mu tí ó jẹ tí ó mu ó ti mu bọ̀ ọmọ tí ń bá ń bọ̀ wálé ń tí ó jẹ tí ó mu ń ti mu nǹkan rẹ̀ tọ́ bá ti bí nǹkan ni àwọn àfilé ọlọ́wọ́
digba to mo ni o fi mo gbo bukata ara re idi ni yen yin mo beru bukata ni bi ati mo bi omo tori pe to ba wo igba to ti lo mo rara o si gba to ni si lo re wo owo to mo na gba na e ri pe gba ti yen ba ti ni bi mo o wo re o mo se kinu e mo po e mo wa won ti won mo n kole o bachelor ti n kole ati married people ti n kole ewo lo poju na meji awon to ti ni yawo ni kole ju so ka wa ni pe I need bukata ni manje kin ori le ko ni awon ba o ye kin o pe ah kin to marry te ti a ko ile abo je ni pa to ti marry owo to fi kole ko ni ti si lowo re omo ti de omo ti mo de gbogbo o ti mo de lanfani ko wa bi mo se wa se kinu afi lanfani ko kole na e wa ma yo ona ma sa gbo bukata kaluko Allah wa na ọmọ yahu ta sọrọ rẹ lẹẹkan wọn ní bá ti wá wì yí kíkan wá gbọ́ wà síbẹ̀ ó wá gbọ́ wà sí ọmọ yahu ó wá wù pé á pẹ̀lú bí wọ́n ti sì wù yí ìní ṣiṣẹ́ yahu yahu mọ́ pé ṣé àwọn tó ti wá gbá sẹ́yìn ṣe kó wá lọ rí bá gbogbo wọn ni ṣẹ́rí nínú islam èèyàn bá jalè èèyàn tó ṣe báyìí a máa ń wá ká dá dúkìá nì padà fẹ́ni orin tí ó bá mọ ọ̀nà tó fi lè dá gbogbo kinní ìpadà fáwọn ènìyàn kò dá padà fún wọn kódà tó bá rò pé a tán bá mọ̀ pọ̀ ni wọ́n tún lè ṣe oníjàmbá òun náà wá lè ṣe lọ́nà tán fi ní mọ̀ kó kàn mọ̀ gbé àwọn kinní òní kó bí owó ni tó bá lè get account ẹni náà kó náà kàn transfer iṣẹ́ account ẹni náà kó sì gbàgbé ẹ síbẹ̀ so bóyá látara bẹ́ẹ̀ ó lè rí àforíjì ọlọ́run àwọn bí ò bá wá dá padà tọ́ kó jẹ́ kádùá ó pọ̀ kí sàrà ó pọ̀ ìtọ̀rọ̀ àforíjì kó pọ̀ ìbẹ̀ ọlọ́run kó pọ̀ bóyá ó ṣe é ṣe kó rí àforíjì láti ọ̀dọ̀ ọlọ́run mo tún sì yí ìbéèrè kan lórí ọ̀rọ̀ ká máa wu ọtí ènìyàn náà ó dàbí pé béèrè o ẹ̀dẹ̀ náà lórí pé tiẹ̀ ẹ jẹ́ kí n emphasize ẹ̀ dáadáa gbogbo àwa tá a máa ń wọ chain lọ́kùnrin ìwakíwa ní ohun aláì mo sì mọ bàbá kan tí wọ́n mọ ń síbẹ̀ tọ́lọ́run bá ní káwọn náà máa wà lórí platform báyìí sẹ́rí ẹ̀yin náà yà mọ́ síbẹ̀ mọ́ ẹ̀ẹ́dọ́ ayé káwọn náà ń gbọ́ wa báyìí ìwà tí ò da ni àṣàkáṣá ni pàtàkì jùlọ tí èèyàn bá tiẹ̀ ti wá di pé bẹ́ẹ̀ sì ṣe ti ń wọ̀yàn lára yìí èèyàn ti dẹni tí ń gbọ́ wà sí àti dẹni tí ń kírun a tún ṣe máa gbé chain sọ́run ọlọ́mọṣá sọ wá kúrò níbẹ̀ wọ́láhù tààlà ẹdùn èèyàn kan sọ kinní kan o ká yanjú ẹ o àwọn ọmọ tá a ní wọ́n ń ṣe aláwọ̀mọ́ta kọ́bàlì yahu yánà wọ́n ní wọ́n ti discipline àwọn ọmọ pé kan náà wọn àlùfáà sọ bẹ́ẹ̀ ìpín wọn ti bá wọn wí lékè ohun alhamdulillah ara tó da náà nù gbogbo àwọn tó bá wá ní fídíò lọ́wọ́ kọ́dà kọ́ lọ gbé kú kí wọ́n há dànù torí kìí ṣe nǹkan tá a mọ̀ ń dunnú sí ọlọ́mọṣà fún alẹ́ àgbọ̀yọ́ rẹ̀ àwọn ẹjọ́ ni madrasa wọ́n pè wá ni o àwọn ẹjọ́ ni madrasa wọ́n pè wá madrasa àǹfààní wà láti join rẹ̀ àmọ́ àmọ́ bíi tẹ́ni ọ̀ní wà tó bá yẹ pé ọkùnrin táwọn ọmọ ọkùnrin láti ní àǹfààní ibi tán lè mọ dúró sí tó tán bá ti ń wọ 13 14 15 báwọn àwọn tá a sì láǹfààní ibi tán lè dúró nù hostel tá a lè gba àwọn ọmọ kéékèèké sí àti madrasa tí wọ́n mọ lò à ń ṣe ibẹ̀ lọ́wọ́ ọlọ́mọ ṣàbá wa parí ẹ̀ ọlọ́run kó gbà sí ni wa kó àwọn tí wọ́n ràn wá lọ́wọ́ ọlọ́run bá ara wọn náà lọ́wọ́ kọ́lọ́ sí ra wa náà lọ́wọ́ fún ara wa náà torí báwọn èèyàn ti ń ràn wá lọ́wọ́ àwa náà ràn wá lọ́wọ́ ní orí ẹ̀ àwa náà ń gbìyànjú àti máa náà tọ́lọ́mọ bá fún wa síbẹ̀ sọ àwọn tí ò bá tún ná sí náà ọlọ́mọ ṣàbá wa tún ràn wọ́n náà lọ́wọ́ nígbà bá tó parí yìí látó láǹfààní ká mọ gba àwọn ọmọ bí ọmọdún mẹ́jọ mẹ́fà kankan báwọn àwọn prógráàmù tí wà sáfi mẹ́sẹ̀ fáwọn ọmọ náà tí ó pé it new cell yìí ni ò tí ì jẹ́ kí a bẹ̀rẹ̀ rẹ̀ kọ́lọ́bà lọ́wọ́ ṣùgbọ́n wọ́n ta ara kí wọ́n ṣàbá wa ṣe ní ìrọ̀rùn náà. ṣé ìtàn máa fi sọ́wọ́ àwọn tó bá jẹ́ bí àwọn antrain tí àwọn ọkùnrin máa ń lò tó bá yẹ pé wọ́n kàn fi ṣe ọ̀ṣọ́ṣọ́wọ́ irú eléyìí àárín nǹkan tí ó burú ń bẹ̀ kọ́lọ́mọṣáṣánú wa kí ọlọ́run kó sì fún wa ní àgbọ̀ yìí ọ̀rọ̀ rẹ̀ kọ́lọ́run kó jẹ́ kọ́rọ̀ ọlọ́run kó mọ́ṣáyé wa ọláwà àná wọ́n ní aláàmọ̀ pé èmi ò gẹ́tì question kan náà a lọ sí ìyàwó kóòtù
iyawo ti won fi so pe e gboro fe yawo mi abuna kon ru yawo ba yawo yawo palapala ni an kan ta kan need lodo court ni pe an pe kini kan ni wa fe ko ta ba si yawo ka ni certificate e ja certificate ko necessary ke se lo court ti won ti le gboro fe yawo mi e gboro fe yawo le ra yin iwa de for better for worse for better for worse yo si ninu islam for better lo wa to ba ti worse abuja je mo di abusive marriage e te se kini e ku nbe e lo ri wa kejawo lo ri we lomi koko na lo ri wa elomi so certificate igbeyawo si re awon islamic organization to ri di joko na ti local government na fun yan awon islamic organization ton ba lesse nle ton wa registered under government won ti fun yan so mo han rarele mo tori yo Allahu a'lam ani ejo sa kini sharia so nipa obirin to koko ti o duro se ida ti o si fi soda ki owo re le nje ti won ba n gberu lati pari re si oko yen le fe pada lai tun yigi so a obere to ba kan keru ko nle lai se popo lohun fe lai so popo lohun ko a ki ko ikoko o ka mo lo gbolohun ti ko mo o e mo iru obere be so po obere to sale obere to se kinu eh o story ko sale ni tori pe ti oko o ba ko to ba n be nta be fodun marun ewo ni ke so yigi mi pelu e bi okun igi kan o ba ti ja lorun obirin okun igi mi e gbodo so ti an ba ti ta koko igi obirin kan pelu okunrin kan e wa keru ko le oko igi kale nsi o ko sadari kale en tara re ni o ki o to le bo ninu koko so pe ohun ko tabi ko ohun gan request pe ko mi le toko o si grant e bo ko ba grant e yo lo si sharia court won wa ba gun telu nbe lai ba je be gbogbo awon asakasa ta mo ri le yoruba to bi ni mo keru ko le won fe ra mo na nu fa leyin odun kan yo si lo ri fe elomi koda mo ri bi to e pe obirin o si keru ko le bayi yo si tu keru lo ile okunrin mi ododo oro ni pe zina lo lo ri se ni ile okunrin mi okunrin mi na si zina ni nbo si ko ba pe leyin odun meta le ma ni eje jo odun meta ka tegun fe si to ba pe leyin odun meta ta tegun ti fe si na ni boko ni o ba ti lohun ko okun re si nbe lorun re o bo ba lo ri fe elomi wallahi zina ni olori se nbe olorun ko so wa ko nbe o Allah wa ala. Wedding anniversary. Allah wa alam. Awo meri to gbe wa o. Amo a si le soro npa re. Allah wa alam. Allah ma sa fun wa ni agbo yin. O po gan. Ani bere po gbo ko la le dahun. Abo ti se dajo awe yan na ni won won si dara bo wa ni won ti won wa si baba daliki ama ajo foju ri bayi to ti ba ni si eh baba daliki ama ajo ri bi won ti eh olorun sa fun wa ni agbo yi eh tan ba an kan wori platform wori number ti won pe wa si inshallah eh olorun sa fun wa ni agbo yi eh se pelu won inshallah olorun so won ni so lo ibi ni adu tori a tun ni program mi le ni ni adugo kan abe Allah subhanahu wa ta'ala minnihi wa karamihi wa 'izzihi wa fadli an yazidana wa iyyakum 'ilman nafi'an wa rizqan tayyiban wa 'amalan mutaqabbalan wa shifaa'an min kulli da elomin eni kan ni ka check question awon da question yin ma kiro ko won na mun ni sola kini kan adu bayi inshallah to ba di ni ojo mi ama tejo subhanakallah walhamdik ashhadu an la ilaha illa ant astaghfiruka wa atubu ilaik wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh ay gani when period of human stop ibere yi necessary gan won ni to bi ni ba pari idda ti o wa ti I mean o pari hide ha igbo wa pari hide o ti ri apere ti a fi ma mo ko binrin ti mo ko nbin ko osu ko wa ti we won ni njoko re le ba lopo ara won ti won so be nu awon alfa pe ti o ba ti we so ama ito leke ni pe ti jumuhuru pada do le lori o ni pe o gbodo koko we na to ba we tan koko ese mo wa ba ni nkan po
Sheikhuna al-Allama al-Muhaddith Muhammad Nasiruddin al-Albani rahimahullah awon na ti fi gba kan ri be ri pe to be ni ba sa ti pari nko su o da bi o ba ti we yen ni pe to ti ri o pe kini kan ni al-qasatul bayda apere meji lo be ni ma ri to fun wa pon ti we ni on ti mo ko ninu nko su al-qasatul bayda yi o ni omi funfun kan bayi yo jade funfun gbo bayi ni to be ni ba ti ri o ti mo nu nko su ikeji o ni al-jafaf obini mi o ni ri funfun ama to wa ri pe be ti dry ti gbogbo ti njade o jade mo o ti mo niyan bo ba mo bayi ashiq al-albani rahimahullah tawon mina no afa ti won ti lo kan ri won ni oko ti lanfani ati mo balu aya kan na si munu al-quran aya yi ni agboye re e ke ba ti mo so nu pe awon alfa ninu islam orisirisi ona oni oro fi ma han si won gba mi ninu suratul baqara aya ni sariwo aya 222 ngba tolorun ba ni wa yasalunaka anil mahid be won beere npa nko su lowo re qulu wa adhan jama pe gbe ni sultani fa'tazilun nisaa fil mahid ejina subi obinrin ni bi tin tin se nkan osu ni pe ma sumo oju ara re titi se nkan osu wala taqrabuhunna olorun wa ni e ma sumo won o hatta yatuhur afi gba tan ba to mo seri hatta o ibe won wa ni awon alfa tawon ni igba yi kin to lu wa ni pe igba tan ba to mo ni kan sumo won pa je pe tan ba ti mo eyan le sumo won awon alfa to ku wa ni e ka yan si waju si to ripo lu wa ni fa idha tatuharna tan ba ti wa mara so tahurna ni pe won mo tatuharna ni pe kini won wa se imara anu ba ti wa se imara fa'tuhunna igba na ni e wa sumo won min haythu amarakumullah ni bi olorun ba ti wa pa yin lase inna allaha yuhibbu tawwabin wa yuhibbu almutatahirin sheikh al-albani rahimahullah kanu awon mo ki won husain al-awaisha hafidhahullah awon na pada wa mu fa oro wa pe baba al-albani gan pada taroja ko lori oro awon na pada sibiti gbogbo afa duo pe bobirin ba to we o la to le lanfani ati suma subhanakallahumma bihamdik ashhadu an la ilaha illa ant astaghfiruka wa atubu ilaik ni bere mi ta le dawun bere kama binu to ba di lojo mi ojo ri a to ma dawun awon bere assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.